kùtùkùtù níwọ̀ ò gbọ́ orin wa. Mímọ́ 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 oníyanu jùlọ ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́ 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 ju ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́ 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 àwọn tọ̀run yìn wọ́n fi adé wúrà wọn lílẹ̀ yétẹ́ká. Kérúbìm séráfìm wólẹ̀ níwájú rẹ̀ wọ́n tó ti wá tó ṣe wá títí láé. Mímọ́ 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 bókùnkùn pa ọmọ bí ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Ìwọ nìkan ló mọ̀ kó tún sẹ́lòmíràn pípénu agbára tí nífẹ̀ẹ́. Mímọ́ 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 Olódùmarè gbogbo iṣẹ́ rẹ̀ nílẹ̀ lókè ló yìn ọ́. Mímọ́ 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 oníyanu ológo mẹ́ta láì olùbùkún. Amen. Praise the Lord. Hallelujah. I want us to bless the name of the Lord this morning because he has given us life. Gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí lórí ẹ̀rọ alátagbà yìí, ẹ jẹ́ a jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí, ẹ jẹ́ a jọ fi ògo fún orúkọ rẹ̀, ẹ jẹ́ a jọ gbéga láàárọ̀ ìtorí Ọlọ́run yẹn kà wá yẹ máwọn alààyè ọkàn. I want you to open your mouth and begin to appreciate him. Begin to appreciate him. Begin to appreciate him. We bless the name of the Lord. Father, we thank you this day. We bless you, God. We magnify you. You are worthy to be praised. You are worthy to be honored. Daddy will glorify your name. Daddy will honor you. Daddy will praise your name. Mighty God, we thank you. Mighty God, will praise your name. Mighty God, we thank you. You are worthy. You are worthy. You are worthy. You are worthy. Blessed be your name, O God. Blessed be your name, O Lord. Jésù Olúwa wa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa fún àánú Ọlọ́run tí ó fi ìdílé rẹ sílẹ̀ ní àkókò tó nira yé, ní àkókò tó léye. Ọlọ́run jẹ́ kí àánú rẹ̀ ó kúrò lórí ìdílé rẹ, kó kúrò lórí àwọn ọmọ rẹ,
kò kúrò lórí ọkọ rẹ, kò kúrò lórí aya rẹ. Ẹja la ẹnu wa kájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣé mo rí àánú gbà, Olúwa o ṣé mo rí àánú gbà o. Open your mouth and begin to bless the name of the Lord. Bless the name of the Lord for his mercy. Bless the name of the Lord for his mercy. Open your mouth and appreciate it. Appreciate the Lord for his mercy. Olúwa o ṣé, ayérayé mo gbé ọ̀gá. Ọlọ́run ẹ̀mí mímọ́ o ṣé, ní orúkọ Jésù Olùgbàlà. Ẹ̀mí mímọ́ o ṣé o. Ayérayé o ṣé o, ayérayé o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, ní orúkọ Jésù. Ọlọ́run o ṣé, mo gbé ọ̀gá alágbàwí ẹ̀dá lórúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé o, mo yìn ọ́ lógo fún àánú rẹ lórí ayé wa, lórí ìdílé wa. Ọlọ́run o ṣé, gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Olórin kan sọ yìí pé bí Ọlọ́run bá ń gbowó lórí afẹ́fẹ́ tí mò ń mí, pé kò sí olówó kan pé òun ò tiẹ̀ mọ iye tí Dangote lè san nítorí ẹ̀mí mi. Ẹjá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹjá gbé Ọlọ́run ga fún àtìlẹ́yìn Ọlọ́run àti àánú Ọlọ́run, ìpèsè Ọlọ́run, ohun gbogbo tọ́lọ́run yọ̀ǹda fún wa. Ẹjá la ẹnu wa kájọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Olúwa o ṣé, àánú rẹ̀ wà lórí ayé wa, àánú rẹ̀ wà lórí ìdílé mi. Open your mouth and begin to bless the name of the Lord. Open your mouth, open your mouth, open your mouth. Arúgbó ọjọ́ mo gbé ọ̀gá fún àánú rẹ̀ lórí ayé mi, fún àánú rẹ̀ lórí ìdílé mi. Ọba àwọn ọba o ṣé, ọba àwọn ọba o ṣé. Mo gbé ọ̀gá láàárọ̀ yìí, mo fi ògo fún ọ láàárọ̀ yìí, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Ẹ̀mẹ́ àwọn wòlíì mo ṣí ọ lọ́ba, káfí ó ṣe lórúkọ Jésù lórí gbogbo ọkàn tá a jọ ń gbàdúrà láàárọ̀ yìí, lórí gbogbo ọkàn tó ń gbọ́ mi, lórí mọ́mì tó wà lórí láì yìí, lórí dáàdì, lórí ìdílé tí wọ́n ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo ṣí ọ lọ́ba lórúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run o ṣé o, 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 Ọlọ́run o ṣé o. Mo yìn ọ́ lógo, kábí ọ́ òsè, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, alágbàwí ẹ̀dá. You are worthy. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Ẹja fi orin ká fi kásẹ̀ ọpẹ́ yẹn lẹ̀. Ayérayé ayé ayérayé. Ayérayé ayé ayérayé. Ọba tó gbé nínú ògo pẹ̀lú ọlá ńlá. Ayérayé máa ní orúkọ rẹ̀. Ayérayé ayé ayérayé. Olúwa. Ayérayé ayé alágbàwí ẹ̀dá. Tó gbé nínú ògo pẹ̀lú ọlá ńlá. Olúwa o. Ayérayé máa ní orúkọ rẹ̀. Ayérayé ayé ayérayé o. Ayérayé ayé ayérayé. Ọba tó gbé nínú ògo pẹ̀lú ọlá ńlá. Ayérayé máa ní orúkọ rẹ̀. Ayérayé ayé ayérayé. Ọlọ́run májẹ̀mú. Ayérayé ayé ayérayé. Ọba tó gbé nínú ògo pẹ̀lú ọlá ńlá. Olúwa. Ayérayé máa ní orúkọ rẹ̀. Olúwa mo gbé ọ̀gá o. Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Ogun ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Ogun ọ̀run bá mi yìn ọ́ o. Ju gbogbo rẹ̀ lọ. Ju gbogbo rẹ̀ lọ. Ju gbogbo rẹ̀ lọ. Ìyìn owó ló yẹ ọ́. Ju gbogbo rẹ̀ lọ. Arúgbó ọjọ́. Ìyìn owó ló yẹ ọ́. Ọba áńgẹ́lì àti ènìyàn ẹ kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ọba áńgẹ́lì àti ènìyàn. Olúwa o. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ọba áńgẹ́lì àti ènìyàn àwọn kú iṣẹ́ o. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́. Alágbàwí ẹ̀dá. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́. Ọba
áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Ọba áńgẹ́lì àti ènìyàn ó kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Amen. Amen. Brethren that are hearing my voice this morning, Ẹ̀yin ará tí ẹ̀ ń gbọ́ mi ní òwúrọ̀ yìí. I want you to open your mouth once Mo again. fẹ́ kí o la ẹnu rẹ lẹ́ẹ̀kan Let's sí. appreciate the name Ẹ of jẹ́ the ká dúpẹ́ Lord lọ́wọ́ Ọlọ́run. for what all He has been doing in our Ohun life. gbogbo tó ń ṣe nínú ayé wa. Don't forget, Má ṣe gbàgbé. some people have died. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti Some kú. people have gone. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kọjá lọ. You are still alive today. A ṣì wà láàyè lónìí. It's by His mercy. Nípa àánú rẹ̀ ni. It's by His grace. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ He ni. is still God, Ọlọ́run ṣì and ni. He changeth Kò not. yí padà Let's open rárá. our mouth Ẹ jẹ́ ká la and ẹnu say, wa. God will appreciate Pé you. Olúwa mo mọ rírì Ẹ rẹ, jẹ́ mo dúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ rẹ. lọ́wọ́ Ọlọ́run, ó yá Let's àdúrà open ọpẹ́ our dà. mouth and appreciate God. Lord, Father, we bless thank your you. name. Father, we Lord, give we you praise thank for you counting us worthy because of your the mercy living God. endureth forever. Olúwa ó ṣe fún àánú rẹ tí ò fi mí sílẹ̀, tí ò fi ìdílé mi sílẹ̀, tí ò fi wá sílẹ̀. Ọlọ́run ẹ ṣé o, ẹ fi wá sílẹ̀, ẹ ò kọ̀ wá. Olúwa Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. The Bible says, if I regard iniquity in my heart, Bíbélì sọ pé tí èmi bá ń gba ẹ̀ṣẹ̀ láì that the Lord will not hear Nítorí me. Olúwa kì yóò gbọ́ òun mi. Most of the things we find ourselves in, Gbogbo àwọn nǹkan tí a bára wa nínú rẹ̀ yìí. most of the problem we are facing Àwọn today, ìṣòro tí a ń dojú kọ lónìí. all of them come upon us Gbogbo eléyìí dé bá wa. because we forsake the Nítorí Lord. pé a kọ Ọlọ́run sílẹ̀ ní. Let's open our mouth Ẹ jẹ́ kí a la ẹnu and wa. say, Pé God, Ọlọ́run have mercy upon ṣàánú us. fún wa. Forgive us our sin. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa Bible jì says, wá. if we confess our sin, Bíbélì sọ wípé tí a bá He jẹ́wọ́ is ẹ̀ṣẹ̀ faithful wa. and righteous Ó ní olóòótọ́ àti olódodo to ní Olúwa. forgive us Láti dáríjì wá. of iniquity. Láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Let's open our mouth this Ẹ morning. jẹ́ ká la ẹnu wa láàárọ̀ Confess yìí. your sin unto Jẹ́wọ́ Him. ẹ̀ṣẹ̀ rẹ fún Confess your Ọlọ́run. iniquities. Dáríwá àìṣedéédé Confess rẹ. every ungodliness in your Gbogbo life. àìmọ̀dí Ọlọ́run tó wà nínú ayé rẹ, Confess it jẹ́wọ́ rẹ̀. unto God. Jẹ́wọ́ rẹ̀ fún Open your Ọlọ́run. mouth and begin to Láyé pray. rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Lord, we ask, Oh, oh Father, God, we pray this that you morning, forgive every area us we are still in against every you. area Daddy, forgive us we in have Jesus' transgressed your law. Gbogbo ẹ̀ṣẹ̀ wa In ti wà every ìṣedéédé wa area gbogbo we have ẹ̀ṣẹ̀ gone wa against gbogbo your ọ̀nà ordinances. tá a ti In ṣe every láti gbogbo area ìlú. we have transgressed. In every area we have do things the way we want, not the way we want. You want it, Lord, have mercy and forgive us, O God. In the name of Jesus, let Lord forgive us. In Jesus' mighty name we pray. Amen. Before we go into prayer this morning, Kí a tó lọ sínú àdúrà I want you lówùúrọ̀ to yìí, call upon the name of Jesus mo fẹ́ kí o Christ. pe orúkọ Jésù Lord, let báyìí. heavens open Olúwa jẹ́ kí ọ̀run kí ó ṣí for me this morning. fún mi ní òwúrọ̀ Open yìí. heaven for my sake. Olúwa ṣí ọ̀run nítorí As I begin to call upon you, Màá ti máa ké pè as ọ́. I begin to pray unto you, Màá ṣe máa gbàdúrà as sí I ọ. begin to call on your Màá name, ṣe máa pe orúkọ oh rẹ. Lord, let my heavens Olúwa open. jẹ́ kí ọ̀run mi ó ṣí. I want to pray under open Mo heaven. fẹ́ gbàdúrà lábẹ́ ọ̀run Oh tó ṣí Lord, láàárọ̀ open yìí. my heaven. Olúwa ṣí ọ̀run tèmi sílẹ̀. Open your mouth and pray this prayer with me. Father, I call upon your name. Let heavens open this morning. Let my heavens open. Let my heavens open. Daddy, I cry unto you. Daddy, I call upon your name. My God and my Father. In every family they are hearing my voice. In all houses where they are hearing my voice. Let there be open heaven this morning. I pray for open heaven, oh God. Daddy, let heavens open. I make a porama secretary kindelia. Kaporia mahali makuli kindelia. Rimo zinda hali kaporama secretaria. Oh Lord God of heaven and earth. Let there be open heaven. Let heavens open, oh God. Let heavens open, oh God. Daddy, I call upon your name, my God and my Father. Open heaven, oh God, this morning. Open heaven, oh God, this morning. Daddy, let heavens open. In Jesus' mighty name we pray. Amen. You are going to pray this morning. Wàá wá gbàdúrà ní òwúrọ̀ yìí. Lord, that what unto sún mi débi tí mo wà yìí. Want me to be where I am. Olúwa, Lord, jẹ́ kí àánú fọ̀n lórí ayé mi láàárọ̀ let yìí. mercy speak over my life this morning. Olúwa, jẹ́ kí àánú fọ̀n. Let
Mercy speak. Maybe you don't understand that prayer. Bóyá àdúrà yẹn ò tiẹ̀ wáyé wa tó. This is not what God planned for us. Kì í ṣe ètò Ọlọ́run fún wa ní eléyìí. This is not what God planned for us. Kì í ṣe ohun tí Ọlọ́run lè rò fún wa ní eléyìí. Things are not working. A rí pé ohun gbogbo kò tiẹ̀ ṣiṣẹ́ rárá. We are going through hard time before. Àkókò tó le là ń là kọjá. Before. Kí kó tó di àkókò yìí, àkókò tó le là ń là kọjá. Now, coronavirus make things more difficult. A rí pé àìsàn kòrónà yóò tún kó tún nira sí. The lockdown make things difficult. Àtìmọ́lé tá a wà yóò jẹ́ kó gbogbo nǹkan kó nira. Even partial or total removal of the lockdown. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ní pé wọ́n máa ṣí fún ìgbà díẹ̀. In the world, our world cannot be the way it is. A rí pé ayé tá à ń gbé kò lè rí bákan náà. So something lead us to this place. Ohun kankan ló ṣẹlẹ̀ kí eléyìí tó dé bá wa. Something push us to this place. Ohun kankan sínú eléyìí. Like Jeremiah said, he said, our father have sinned. Jeremiah sọ pé àwọn bàbá wa ti He ṣẹ̀. said, they are no more. Pé wọn ò dẹ̀ sí mọ́. And then we are bearing it. We are bearing their iniquities. Àwa là ń ro àìṣedédé wọn. We are going to pray. Wàá gbàdúrà. Where you are hearing my voice, pray. Níbi tí o ti ń gbọ́ òun mi gbàdúrà. Ohun tó sún mi débi tí mo wà God yìí. push me to where I am. Bóyá àṣìṣe tèmi ni. Maybe it's my own mistake. Bóyá àṣìṣe àwọn òbí mi ni. Or my parents' mistake. Bóyá àṣìṣe ìjọba wa ni. Or maybe our government mistakes. Ohun tó sún mi débi tí mo wà yìí. Everything that pushed me to where I am. Olúwa fàánú dáríjì. God, with your mercy, forgive me. Mo fẹ́ kó ṣe bí Nehemiah láàárọ̀ I yìí. want you to do like Nehemiah Olúwa this fàánú morning. dáríjì. God, with your mercy, Before forgive there me. can be restoration. Before there can be restoration. Kí ó kí ìbú bá padà bọ̀ síbò kí ó lè wá. There must be repentance. Ìdáríjì ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ wá. Ìrònúpìwàdà. Ìrònúpìwàdà gbọ́dọ̀ wá. Lord have mercy. Ọlọ́run ṣàánú fún mi. What push me to where I Ohun am? tó sún mi mọ́ dé ibi tí mo wà yìí. Let mercy of Jẹ́ God kí àánú Ọlọ́run. have mercy on me. Olúwa ṣàánú fún mi. Open your mouth and pray. Gbàdúrà yìí dáadáa. Pray that Ọlọ́run prayer gbogbo tó very sún wa well. dé ibi tá a wà yìí. Everything that push us to Ìwà tá a wù, ìgbésẹ̀ tá a gbé, ìgbé ayé tá a gbé. Àwọn àìkàsí rẹ̀ àìkàọ́sí tó sún wa débi tá a wà yìí. Fífi àyè gba ẹbọ òrìṣà tó sún wa débi tí a wà yìí. Ní àìnáni ìwọ Ọlọ́run tó sún wa débi tá a wà yìí. Olúwa fàánú dáríjì. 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 In Jesus' mighty name, we pray. Amen. Lord God of heaven and earth, we lift up your name higher above every other name. We call upon you on behalf of everyone under the sound of my voice this morning, that wherever we have missed it, that push us to where we are now. Father, we pray you forgive us in Jesus' name. Amen. Have mercy upon us in Jesus' name. Amen. Because of Calvary, because of the agony of Jesus, because of the pains of Jesus, Lord, we pray, have mercy upon us in Jesus' name. Amen. Thank you, Father. Thank you, Lord. Glory be to the name of the Lord. Hallelujah. Before we continue in the prayer this morning, Kí a tó máa tẹ̀síwájú nínú àdúrà ní òwúrọ̀. let's open our Bible to Judges chapter 6. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Onídàájọ́ orí 6. And I'm reading from verse 1. Mo ń kà láti ẹsẹ̀ ìkíní. And the children of Israel did evil in the sight of the Lord. And the Lord delivered them into the hand of Midian 7 years. And Judges chapter 6. Judges chapter 6. And the Lord delivered them into the hand of Midian 7 years. And the hand of Midian prevailed against Israel. And because of the Midianite, the children of Israel made themselves the den, which are in mountain and cave and stronghold. And so it was, when Israel has sown, and that the Midianites came up, and the Amalekite, and the children of the east, even they came up against them, and they camped against them, and they destroyed the increase of the earth
till thou come unto Gaza, and left no substances for Israel, neither sheep nor ass, for they came up with their cattle, with their tents, and they came up as grasshopper for multitude, for both they and their camel were without number, and they entered into the land to destroy it. And Israel was greatly impoverished because of the Midianites, and the children of Israel cried unto the Lord. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Where we have just read now, Ní ibi tí a kà yé, we are still praying on restoration, à ń tì ń gbàdúrà lórí ìmúpadàbọ̀sípò. and today is the day 2, Ọjọ́ kejì ni òní. and we will be praying all through this week on restoration. Gbogbo ọ̀sẹ̀ yìí la máa gbàdúrà lórí ìmúpadàbọ̀sípò. The children of Israel, Àwọn ọmọ Ísírẹ́lì they did what is wrong wọ́n ṣe ohun tó burú in the presence of the Lord, níwájú Olúwa. and God sold them out. Ọlọ́run wá tà wọ́n sí. God allowed the Midianites Ọlọ́run fi àyè gba àwọn ará to Mídíánì invade their land. láti gba ilẹ̀ wọn. They invade their land. Wọ́n gba ilẹ̀ wọn. Look at what the situation of Israel in chapter 1, Ẹ jẹ́ kí a in wo verse 1, sorry. ipò tí Ísírẹ́lì wà ní ẹsẹ̀ The ìkíní. Bible said they did evil. Bíbélì sọ wípé wọ́n ṣe búburú. They did evil. Wọ́n ṣe búburú. That in other words, they sinned against Ó God. túmọ̀ sí wípé wọ́n ṣẹ̀ sí They Ọlọ́run. did not respect God. Wọ́n ò bọlá fún They did Ọlọ́run. not honor Wọ́n God. ò bọ̀wọ̀ fún Ọlọ́run. They trample the law of God under their feet. Wọ́n tẹ òfin Ọlọ́run mọ́lẹ̀ ní àtẹ́ wọn. And then God used the Midianites Ọlọ́run wá lu àwọn ará Mídíánì to discipline them, láti jẹ wọ́n to níyà, correct them, láti bá wọn wí, to afflict them. láti pọ́n wọn lójú. God occasionally Ní ìgbà mìíràn Ọlọ́run máa ń ṣe. allow what you don't know, what you don't expect, Ó máa ń lo àwọn nǹkan tí a ò tiẹ̀ to lérò correct his erring children láti bá àwọn ọmọ tirẹ̀ wí. that are going against his law and ordinances. Àwọn tí wọ́n ń ṣe lòdì sí òfin àti ìlànà The same rẹ̀. way God allowed the Midianites Bákan náà ni Ọlọ́run gba àwọn ará to Mídíánì láàyè torment them. láti pọ́n wọn lójú. Maybe Bóyá they will repent wọ́n máa ronú and pìwàdà come back to God. tí wọ́n á sì padà sí ọ̀dọ̀ They will Ọlọ́run. repent Tí wọ́n bá ronú and pìwàdà seek the face of God. pé wọ́n á máa wá ojú Ọlọ́run. Praise the Lord, somebody. Hallelujah. Praise the Lord, somebody. Hallelujah. When you look at the word of God again, Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run bákan náà in Hebrew chapter 12, nínú ìwé Hébérù orí I kejìlá, want to read verse 6. mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹfà. Hebrew 12, Hébérù orí kejìlá, verse 6. ẹsẹ̀ It ìkẹfà. said, For whom the Lord loveth, he chastising and scourge every son whom he received. Ó nítorí pé ẹni tí Olúwa a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà á. So God sometimes allow things that are not pleasant Ọlọ́run máa ń gba àwọn nǹkan tí ò dùn mọ́yàn nínú to correct someone, láti bá ènìyàn to wí, bring people back to himself. láti mú ènìyàn padà wá sí ọ̀dọ̀ And rẹ̀. so, see where we are now. Ẹ jẹ́ ká wo ipò tí The world, ní gbogbo àgbáyé coronavirus coronavirus has ní take over, ó ti gbàjọba, ó ti gbàjọba all over the ní world. gbogbo àgbáyé. And Christians were praying, Àwọn Kìrìsìtẹ́nì wọ́n ń gbàdúrà, Muslims were praying, àwọn Mùsùlùmí wọ́n ń gbàdúrà. everybody were crying, Gbogbo ènìyàn ló ń kígbe báyìí looking for solution now. láti wá ojútùú. The best solution now Ojúṣe kan tó tọ́nà báyìí is to call upon òun God, náà ni kí a ké pe seek Ọlọ́run, the face of kí a wá God, ojú Ọlọ́run, that God might restore our land kí Ọlọ́run kí ó lè mú ìpè kó lọ wá padà, and restore our kí life. ó tún ilẹ̀ wa ṣe. The Israelites cry unto God. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ké pe Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. They cry unto God. Wọ́n kígbe pe Ọlọ́run. And when they cry unto God, Nígbà tí wọ́n ké pe God Ọlọ́run, himself manifests himself. Ọlọ́run fi ara rẹ̀ He hàn. raised up a judges Ó gbé onídàájọ́ kan who dìde. now fight to deliver them. Èyí tí ó gbé wọn níjà. Praise the Lord. Hallelujah. Before restoration can happen, Kí ìmúpadàbọ̀sípò kí ó tó lè ṣẹlẹ̀, repentance must first take place. èèyàn gbọ́dọ̀ ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Repentance, Ìdáríjì ẹ̀ṣẹ̀, ìrònúpìwàdà. repentance, Ìrònúpìwàdà. that is turning away Kí o kúrò
that evil way nínú àwọn ibi tí before there can be restoration. kí ìmúpadàbọ̀ sípò kí ó There tó lè must be wà. a genuine repentance. Ìrònúpìwàdà kíkún gbọ́dọ̀ wà. Genuine one. Ìrònúpìwàdà ní pípé Nítòótọ́ nítòótọ́. must happen. So Hallelujah. this morning, Ní òwúrọ̀ yìí, wherever you are, ní ibikíbi tí we ó want bá to pray wà, for restoration. a fẹ́ gbàdúrà fún But I want you to bow down your head ṣùgbọ́n mo fẹ́ kí o tẹrí and ask bàbá, God, kí o sọ fún Ọlọ́run. what I have done Kí ni ohun tí mo ti ṣe that is totally wrong. tí ó jẹ́ ìkùnà? Now allow me to be in the situation where I am Tí ó mú now. kí n wà nínú ipò tí mo wà báyìí. Lord, have mercy and forgive me. Ọlọ́run ṣàánú fún mi, kó dáríjì mí. Have mercy upon me. Ṣàánú fún mi. Shall we pray in Jesus' Ẹ name? jẹ́ kí a gbàdúrà ní orúkọ Let's pray that Jésù. prayer. Ẹ jẹ́ kí a gbàdúrà yẹn Let's dáadáa. pray that prayer. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn I dáadáa. want you to add more into it. Ohun gbogbo tí mo ti ṣe lórúkọ Jésù, ohun gbogbo tá a ti ṣe, ẹ̀mí mímọ́ tó mú ká wà nínú ipò tí a wà yìí, gbogbo ẹ̀ṣẹ̀ wa, gbogbo ẹ̀ṣẹ̀ rán, gbogbo ẹ̀ṣẹ̀ ní ìlú àpapọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé lórúkọ Jésù, Olúwa fi àánú dáríjì o, Olúwa fàánú dáríjì. God have mercy upon us in the mighty name of Jesus. Forgive us all our sin, forgive us all our iniquity, forgive us every area that we have sinned against you. Daddy, forgive us in the mighty name of Jesus. Have mercy upon us. Have mercy upon us. Olúwa fi àánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ké fún ẹ̀san lórí ayé wa ní àkókò yìí. In Jesus' mighty name we pray. Amen. In Jesus' mighty name. Amen. Ẹ jẹ́ kí a porúkọ Jésù lóhùn rárá. Let's call the name of Jesus very well. Àdúrà méje la fẹ́ gbà láàárọ̀ We yìí. have 7 prayers to pray this Mo morning, dẹ̀ fẹ́ ká gbà kánkán. and I want us to pray sharply. Mo fẹ́ ká gbà We kánkán. want us to pray sharply. Mo fẹ́ kó o pe orúkọ I Jésù want to lẹ́ẹ̀kan call the yìí. name of Jesus one Wàá sọ time. pé Olúwa We said, Lord, ní àárọ̀ yìí this morning, gbogbo rere every good tí thing ìjì COVID-19 ti gbà lọ́mọ mi lọ́wọ́. Tí ìjì COVID-19 ti gbà that this lọ́mọ mi. COVID-19 has taken away from me, That the the storm. storm of COVID-19 has taken away from me, Ohun rere tó ti gbà lọ. every good thing that has taken away Bóyá from nínú me, iṣẹ́ mi. maybe over my work, Bóyá nínú okòwò mi. maybe over my business, Tàbí nínú ìdílé mi. or in my family, Olúwa ní ìlọ́po. in a double Fi way. àánú dá padà. Restore it with your mercy. Open your mouth and pray that prayer. Ní orúkọ Jésù. In the ní orúkọ mighty Jésù, name of ní orúkọ Jesus, Jésù, láti I call upon gbàdúrà your name, O Oh, God. every Whatever good it thing is, that the storm of all those COVID-19 good has taken things away from my- tí from jí me. COVID-19 In the ti mighty gbà name lọ. of Jesus, I pray with Olúwa your dá mercy, padà. you will restore it. Olúwa dá padà. In the mighty name of Ohun rere Jesus, gbogbo restore it. In the èyí tí name of jí Jesus, COVID-19 every good thing tó ti mú that kí n the storm sọnù, of COVID-19 tó has ti mú taken kí n away from me, pàdánù. that make me to Lórúkọ lost, Jésù, Father, in a miraculous Ọlọ́run way, dá in padà. your mercy, Father, Ọlọ́run you will dá restore it padà. back to me. Ọlọ́run In the dá mighty padà. name of Jesus. Ọlọ́run Restore dá it back padà. to me. In the Ọlọ́run mighty dá name of padà. Jesus. Restore Ní it back to orúkọ me. Jésù, In the mighty name of Olúwa Jesus. wa. Amen. Ẹ jẹ́ á gbà lẹ́ẹ̀kejì. Let's pray one more Ilẹ̀kùn time. rere The door of good things tí ìjì COVID-19 ti tì mọ́ mi. that the storm of COVID-19 has locked against me. Ilẹ̀kùn rere The door of a good tí thing ìjì COVID-19 ti tì mọ́ that mi. the storm of COVID-19 has closed against me. Olúwa láàárọ̀ yé. On this morning, Agbára tó yí òkúta kúrò lẹ́nu ibojì the power Jésù. that roll away the stone from the storm Ó of yá Christ. ṣí àwọn ilẹ̀kùn náà. Open the door. Ó yá ẹ gbà aládùúà. Ní Orúkọ Jésù Olùgbàlà. Mo gbàdúrà láàárọ̀ yé. Oh, Ilẹ̀kùn rere tí ìjì COVID-19 tó ti tì mọ́ mi. Tó ti tì mọ́ mi. Lórúkọ Jésù. Yé nínú àánú rẹ̀. Ó yá ilẹ̀kùn rere, ilẹ̀kùn ìtẹ̀síwájú tí ìjì COVID-19 tó tì mọ́ mi. Ọlọ́run máa ṣí, Ọlọ́run máa ṣí, Ọlọ́run máa ṣí, Ọlọ́run máa ṣí, Ọlọ́run máa ṣí ní orúkọ Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Olúwa wa. Ibi tí ìjì COVID-19 dá ayé mi dúró sí. The storm of COVID-19 has caught my life. Ẹ já gbàdúrà yẹn dáadáa. Let's pray that prayer very well. When you know there are some language that I do. In fact,
like I will say, I don't even understand it. àwọn èdè kan wà tó yẹ pé kò tiẹ̀ yé mi rárá. Torí pé ṣáájú àkókò mi ti mọ̀ mi gbọ́ wọn. because before I not really about So it. I think this year will be the first year I will be hearing lockdown. ọdún yìí máa jẹ́ ọdún àkọ́kọ́ tí màá máa gbọ́ pé lockdown pé a tì wọ́n mọ́lé kó wà nínú ilé. And people will not be able to go out. tí àwọn ènìyàn ní àǹfààní láti máa jáde. ẹjọ́ ẹja gbàdúrà. Please let us pray. ẹ pe orúkọ Jésù tó. Call the name of Jesus very well. ẹ pariwo. You shout. Gbogbo àǹfààní rere. Every good benefit. àǹfààní rere. Every good benefit. tí ìjì ń lọ. That the storm of lockdown has taken away. Ọlọ́run fi àánú ńlá dá wọn padà God fún with mi. your mercy, with your great mercy, restore it back to me. Dá wọn padà fún mi. Restore it back to me. Wàá wá fi ìkejì kún báyìí, méjì la máa gbà pọ̀ láì We are going kọjú. to pray two together. Ibi tí ìjì Where the COVID-19 storm dá ayé mi dúró of sí. COVID-19 have stopped my life. Tó dá iṣẹ́ mi dúró That sí. stopped my work. Tó dá orere dúró sí That nínú stopped ayé mi. something over in my life. Olúwa jẹ́ kí àánú God let your kó mercy fọ̀hún. speak. Káyé mi lè sún So síwájú. that my life will be Ó yá progressed. ẹja gbà ládùúrà. Let us pray. Ẹja gbàdúrà lórúkọ Jésù olùgbàlà. Mo ké pe Ọlọ́run alágbára. Mo ké pe ọ lórúkọ Jésù. Ibi tí ìjì COVID-19 tó dá mi dúró sí. Ọlọ́run mo gbàdúrà. Mo gba àánú láti tẹ̀síwájú. Lórúkọ Jésù olùgbàlà. Ohun rere tí ìjì COVID-19 tó ti mú kí n pàdánù. Ọlọ́run mo gbàdúrà lórúkọ Jésù nínú àánú rẹ̀. Àní rere yẹn Olúwa dá padà. Ní orúkọ Jésù Olúwa dá padà. Ní orúkọ Jésù Olúwa wá. Ní orúkọ Jésù Olúwa wá. Ẹ̀yà porúkọ Jésù lẹ́ẹ̀kan Let's ṣo. call the name of Jesus one Bíbélì time. sọ wípé The Bible says ẹyẹ ìwò the bird ó ń bọ́ Èlíjà is feeding Elijah ní àkókò ìyàn. during the famine. During the famine. And for those period. Fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn. Tí Elijah fi wà létí odò yẹn. See, Elijah was in that beside that water. Ẹyẹ yẹn dẹ̀ ń bọ̀. The bird is feeding him. I keep on asking myself question. Mo ń béèrè ìbéèrè lọ́wọ́ ara mi. Ta ló so oúnjẹ yẹn? Who is preparing that food? Ibo ni ẹyẹ yẹn ti ń rí gbé? Where is the bird is taking the fruit from? Àwọn ọ̀jọ̀gbọ́n ń jẹ́ ká mọ̀ pé ẹyẹ yìí ó jẹ́ ìkànnú àwọn ẹyẹ tó tiẹ̀ láhùn. The professor in theology makes us to know that this bird is so stingy. Ṣùgbọ́n kò dẹ̀ jẹ oúnjẹ yẹn fúnra ẹ̀. And it's not eating the food. Ó dẹ̀ ń gbé wá. It's bringing Ẹjọ́ it to ẹja gbàdúrà. Elijah. Let us pray. Ní àkókò tí ìjì yìí ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. During this storm. Ọlọ́run àánú. God of mercy. Jẹ́ kí àánú fọ̀n lórí ayé mi àti ìdílé mi. Let mercy speak over my life and my family. Jẹ́ kí àánú fọ̀n lórí ayé mi àti ìdílé mi. Let mercy speak over my life and my Jẹ́ family. kí àánú fọ̀n lórí ayé mi àti ìdílé mi. Let mercy speak over me and my Ó family. yá gbóhùn sókè àdúrà. Orúkọ Jésù. Ayérayé o. Ní àkókò ìjì ńlá yìí. Tí àkókò ìjì COVID-19 ń jà yìí. Olúwa. Jẹ́ kí àánú fọ̀n. Jẹ́ kí àánú fọ̀n. Jẹ́ kí àánú fọ̀n lórí ayé mi. Jẹ́ kí àánú fọ̀n lórí ìdílé mi. Lórí ìdílé tó ń gbọ́ mi yé. Kàánú fọ̀n lórí ẹbí tí ó ń gbọ́ mi yé. Kàánú fọ̀n lórí ọkàn tó ń gbọ́ mi yé. Kàánú fọ̀n lórúkọ Jésù. Mo gbàdúrà ní àkókò ìjì yé. Kàánú fọ̀n. Kàánú fọ̀n. Kàánú fọ̀n. Kàánú fọ̀n lórúkọ bàbá. Lórúkọ ọmọ. Kàánú fọ̀n. Kàánú fọ̀n. Kàánú fọ̀n. Kàánú fọ̀n. Gbúàdúà ní orúkọ Jésù Olúwa wa. Ẹja wa gba ilé yé. Ìkẹfà ní ilé yìí. Ẹ pe orúkọ Jésù tó ní náà. Olúwa nínú àánú rẹ̀. Má jẹ́ sọkọnù sínú ìjì yé. Má jẹ́ sọmọnù sínú ìjì yé. Má jẹ́ sọ ayánù sínú ìjì yé. Ẹja pe orúkọ Jésù tó. Ká sọ fún Ọlọ́run títí ìjì COVID-19 máa fi kásẹ̀ lẹ̀. Ọmọ mi ò gbúdọ̀ sọnù sínú ẹ̀. Aya mi ò gbúdọ̀ sọnù sínú ẹ̀. Ọkọ mi ò gbúdọ̀ sọnù sínú ẹ̀. Ó yá ẹja gba aládùúrà.
gbàdúrà yẹn dáadáa ọlọ́run ayérayé o títí ìjì yìí yóò fi kásẹ̀ lẹ̀ mi ò gbúdọ̀ sọ́mọ́nù mi ò gbúdọ̀ sáyànù lórúkọ Jésù olùgbàlà lórúkọ Jésù olùgbàlà mi ò gbúdọ̀ sọ́mọ́nù mi ò gbúdọ̀ sáyànù mi ò gbúdọ̀ sọ́mọ́nù orere ò gbúdọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ àlàáfíà ìdílé mi ò gbúdọ̀ bọ́ sọnù ayọ̀ ìdílé mi ò gbúdọ̀ bọ́ sọnù ògo ìdílé mi ò gbúdọ̀ bọ́ sọnù ní orúkọ Jésù olùgbàlà ògo ìdílé mi ò gbúdọ̀ bọ́ sọnù mo gbàdúrà ògo ayé mi ò gbúdọ̀ bọ́ sọnù gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa wà wá gbàdúrà yìí. You will pray this one. Jẹ́ kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi ẹ̀jẹ̀ àjọ kọrin yẹn jẹ́ kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi Ọlọ́run Sámúsónì bàbá bíi lẹ́jẹ̀ jẹ́ kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi Ọlọ́run Babalọ́lá Kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi jẹ́ kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi Ọlọ́run Sámúsónì bàbá bíi lẹ́jẹ̀ jẹ́ kí májẹ̀mú sọ̀rọ̀ lórí mi. tó májẹ̀mú ṣe tó májẹ̀mú ṣe àìkú àìṣà àìpapòdà ó májẹ̀mú ṣe wà kórúkọ Jésù tó. You will call the name of Jesus. Olúwa jẹ́ kí májẹ̀mú ààbò fọ̀n lórí mi. Let the covenant of protection speak over my life. Lórí mi lórí ìdílé mi. Over me, over my family. Please pray this prayer very well. Àdúrà yẹn dáadáa. Pray this prayer very well. Àdúrà yẹn dáadáa. Even when there is total lockdown, Nígbà tó yẹ pé a tiẹ̀ wà nínú ilé pátápátá. the figures are not going down. A rí pé àwọn èèyàn tí kòrónà ń ṣe yóò lọ sókè ní gbogbo ìgbà ni. Now that there is partial lifting of the lockdown, Ṣùgbọ́n nígbà tí wọ́n ní kí àwọn èèyàn kan máa jáde ní díẹ̀díẹ̀ I báyìí. don't know what will happen. A ò mọ nǹkan tí ó So lè you are going ṣẹlẹ̀. to pray, Wàá wá gba àdúrà. Lord Almighty, Ọlọ́run let the alágbára. covenant of protection Máa jẹ̀mú ààbò. be renewed over me Olúwa sọ́dí ọ̀tún and my entire household. àti ìdílé mi. Renew your covenant. Olúwa tún máa jẹ̀mú rẹ ṣe. Májẹ̀mú ààbò tẹ́ fi bo àwọn ọmọ Ísírẹ́lì The covenant of protection that used to cover the ní ilẹ̀ Israelites in the Góṣẹ́nì land of Goshen. nígbà tí wọ́n tún jáde ní ilẹ̀ Íjíbítì. When they got out from the Egypt, Iná yí wọn ká lóru. fire surrounded them in the Àwọn night. sọ́mà yí wọn ká lọ́sàn-án. Sometimes in the afternoon, the crowd will surround them. Ẹja pariwo. Child, Olúwa tó májẹ̀mú ààbò ṣe lórí mi àti ìdílé mi. Open your mouth and pray that prayer. Linda Poria Maseketeli Kidalia. Rapopo ile Mama Seketelia. Ọlọ́run mo gbàdúrà. Májẹ̀mú ààbò. Olúwa tún ṣe lórí mi. Tún ṣe lórí ìdílé mi. Lórí aya. Lórí àwọn ọmọ mi. Mo gbàdúrà. Májẹ̀mú ààbò. Olúwa tún ṣe lórí gbogbo ọkàn tó ń gbọ́ mi báyìí. Láàárọ̀ yé. Májẹ̀mú ààbò. Olúwa tún ṣe. Olúwa tún ṣe májẹ̀mú ààbò Olúwa tún ṣe ní orúkọ Jésù májẹ̀mú ààbò ẹ tún ṣe lórí ayé wa ẹ tún ṣe lórí ayé wa ẹ tún ṣe lórí ayé wa májẹ̀mú ààbò lórúkọ Jésù Ọlọ́run tún ṣe o gbúàdúà ní orúkọ Jésù Olúwa wa. Amen. Father, we thank you, Lord, this morning. Thank you, Jesus. Because you are a great God. Oh yes. Because you are a great God. Oh yes. Who owns all power in heaven and earth. Oh yes. Okay. Yesterday I said there is a prayer point. We'll pray it all through. Mo sọ ní àná wípé àdúrà àkókò àdúrà kan wà tí ẹ pé gbogbo ìgbà la máa gbà á. You are going to pray it now. Wàá wá gba àdúrà yẹn báyìí. The power that restores life back to the dry bone. Agbára tí ó mú kíyè kí ó padà sí ara egungun gbígbẹ. Restore my life and destiny. Ó yá tú àyànmọ́ mi ṣe àti ayé mi. Mú ìpadàbọ̀ sípò wá fún ayé mi àti àyànmọ́ mi. Today is second day. Ọjọ́ kejì àdúrà yìí ni eléyìí. That's how we will pray it all through. Bí a ṣe máa gba àdúrà yẹn nìyẹn. Power that bring restoration. Agbára tó mú ìyè wá. That bring life to the dead bone. Padà bọ̀ sípò wá fún egungun. Bring restoration to my life. Mú padà bọ̀ sípò. Restore my life. Mú ayé mi padà bọ̀ sípò. Restore my finances. Mú ètò ìṣúná mi padà bọ̀ sípò. Restore my destiny. Mú àyànmọ́ mi padà bọ̀ sípò. Restore my business. Mú okòwò mi padà bọ̀ sípò. Restore my work. Iṣẹ́ mi padà bọ̀ sípò. Open your mouth and pray. Ní orúkọ Jésù, ní orúkọ Power that bring life to the dead bone.
restore my life, restore my destiny, restore everything that has to do with my life, restore my ministry, restore my life, restore me physically, restore me spiritually. In Jesus' mighty name we pray. Amen. Lord, we thank you this morning. Thank you, Jesus. We bless your name because you answered prayer. Hallelujah. To you be all the glory in the name of Jesus Christ. Amen. Pray for everyone under the sound of my voice this morning that the hand of God is coming upon your life. Amen. To restore whatever you have lost in this season. Amen. Every good thing you have lost, let the power of the Lord restore them back to you in Jesus' name. Amen. This storm ravaging the world will not take away your wife. Amen. Will not take away your husband. Amen. Will not take away your children. Amen. Will not take away your business. Amen. Will not take away every good thing out of your life. Amen. In the name of Jesus. Amen. I prophesy restoration to your life. Amen. Be restored. Amen. Physically be restored. Amen. Financially be restored. Amen. Materially be restored. Amen. Spiritually be restored. Amen. In the name of Jesus. Amen. Every altar that are giving backing and support to this noisome pestilence, I command the thunder of the Lord. In the name I of command the power in the blood of Jesus In the name of Jesus. to render that altar useless in the name of Jesus. Amen. Any demon anywhere, wherever that demon may be, giving backing, giving support, giving to this noisome disease, I pray, oh God, you will arise and destroy the power of that demons in Jesus' name. Amen. Oh Lord, I pray, In the name of heal our land. Amen. Heal our land. Amen. Heal our world. Amen. Restore our land. Amen. Restore our world. Amen. Thank you, Father. Thank you, Jesus. Glory be to the name of the Lord. Hallelujah. I pray for you throughout this month. The grace of God will be upon your life. Amen. The mercy of God will be upon your life. Amen. The mercy of God will be upon your family. Amen. The mercy of God will be upon your children. Amen. In the name of Jesus Christ. Amen. Thank you, blessed Thank Father. you, Lord. Glory be to the name of the Lord. Hallelujah. I pray, oh God, it is only your grace that we need in time like this. It is your grace. So the Bible says, bí Olúwa kò àwọn tí sọ wọ́n ṣe lásán ni. Ọlọ́run ìwọ nìkan ló lè pa wá mọ́. Nírú àkókò báyìí ìwọ nìkan ló lè dáàbò bò wá. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí, Olúwa jẹ́ kí ààbò rẹ̀ ó dájú lórí wọn. Amen. Káàbò rẹ̀ dájú lórí ọmọ wọn, Amen. lórí ọkọ wọn, lórí aya wọn, Amen. lórí ilé wọn gbogbo. Amen. Káàbò rẹ̀ ó dájú. Amen. Ọlọ́run gbọ́ àdúrà. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Gbogbo àwọn ètò rere tó ní tí COVID-19 ti mú kó become like a chartered plan. I pray that God of restoration will restore everything back to normal in the name of Jesus Christ. Amen. Right from this morning, things will begin to work for your favor. Amen. Ohun gbogbo á ṣiṣẹ́ ojú rere fún ọ. Amen. Wàá rí àánú gbà. Amen. Wàá rí ìrànlọ́wọ́ gbà. Amen. People that are on essential duty, that are on essential service, and that must go out. Hey, I pray for them once again, Lord, that you will cover them with the blood of Jesus Christ. Of Jesus. Let the power in the blood of Jesus be over them. Amen. In the name of Jesus Christ. Amen. Thank you, Father. Thank you, Pray Jesus. for all the health workers who are in the front line of this battle. I pray, oh God, that you will protect them, you will protect their family, you will protect everyone around them in the name of Jesus Christ. Amen. That they themselves will not be a victim. Amen. In the name of Jesus Christ. Amen. Those who are in the hospital already, that are in different isolation center, that day I pray you stretch forth your healing hands and touch their life and heal them completely in the name of Jesus Christ. Amen. Thank you, Father. Thank you, we Lord. want to sing a glorious song to you Amen. after the old storm. Amen. When the storm is over, and Lord will look at our family, we will look at our community, we will look at our church. There is no one that is lost among us in Jesus' name. Amen. Thank you, Father. Thank you, Jesus
mighty name we pray. Amen. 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 In Jesus' name. God bless you. Amen. Tomorrow morning is another day. So you will connect with me tomorrow morning by 6 a.m. We will continue in the prayer. God bless you. Till then, in Jesus' name. Amen.